òfò tí wọ́n ń fẹnu gún àwọn bàbá yìí ẹni rè kankan àtọ́rè kankan òbí wọn láyé ni. bìjà ilé mọ̀rẹ́sẹ̀línà. bàbá lòrò bìjà ilé mọ̀rẹ́sẹ̀línà. bàbá lòrò fún ìwọ náà wíbẹ̀ kí n gbọ́ bọ̀ bàbá lòrò fún bí n bá rẹ̀ ní ìwé yìí dáadáa màá gbé ẹ débẹ̀ lóru òní o. bàbá lòrò fún bàbá lòwòrò bàbá zẹ̀mínà. bàbá lòrò bìjà ilé mọ̀rẹ́sẹ̀línà. ẹ bá ń pariwo Allahu Akbar kọ́lọ̀ ń jáde bàbá pẹ́. bàbá tó bá jẹ́ bá ṣe jẹ́ láyé ọlọ́run ọba nǹkan rẹ̀ jẹ́ kó tó kú. àfa kan bẹ àfa ńlá ni àmọ́ bá ṣe jẹ́ àfa ni. gbogbo ntọ́ bá da a máa tọwọ́ rẹ̀ bàjẹ́ púpọ̀. tó bá rí nǹkan tó da tó fẹ́ gbérí nínú ilé wọn àbí ládùúgbò àbí nínú ìlú ọmọ tí ó fi kàn wọ́n lérí tí nǹkan náà ò ní gbérí mọ́. bàbá lòrò bìjà ilé mọ̀rẹ́sẹ̀línà. ìjọ tí mo ti mọ bàbá mi àgbà bàbá wa lówóró. bàbá lòrò. béèyàn bá ń bẹ nínú mọ́lẹ̀ tó bá tún sùn nígbà tí ó bá jí sínú òkùnkùn ni ó tó jí sí. bàbá lòrò. bàbá fún mi láwọn ọkọ ọlọ́run tó ń yanjú. bàbá. mbọ mo sì sáná sí i ó sì jò bùlàbùlà. kí ló fi ń ṣeré bí ọmọ ejò yìí. bìjà ilé mọ̀rẹ́sẹ̀línà. ẹyọ atare kan tó ní kí wọ́n gbé òun sẹ́nu ọlọ yọ parẹ́ mọ́ lọ́la. bìjà ilé mọ̀rẹ́sẹ̀línà. mo rò pé àwọn atápá nìkan la ní sọ̀kò dẹ́bò ṣìgè ìdánwò ni. mbọ̀ gbogbo ń tó. bàbá lòrò. Allahu hayyu qayyumu da'imun wadud. bàbá lòrò. bàbá ló fún mi mo sáná sí i ó sì jò. bàbá lòrò. bìjà ilé. bàbá lówóró àbú bọ́ọ̀bá wí dáadáa yín nà umura ọdún yẹn ọ̀nà pẹ̀lú. bàbá lówóró ọmọ jují àbáyé ni ò ní káwọ́ kalẹ̀ ní kíni. bàbá lówóró bìjà ilé mọ̀rẹ́sẹ̀línà. bìjà ilé mọ̀rẹ́sẹ̀línà. láti ìdún ta ló ti wù mí kí n wà láàyè yìí. bí aago méje ni mo kó ńlọrin lónìí méje alẹ́ yìí. bàbá tún wá wọ hálùwà ńgbà wọn jáde nù hálùwà ńgbà tí wọn tún wá ta mí lọ́rẹ wọn tún fún mi ní aṣọ ọrùn àti ṣòkòtò tí wọn fi ṣe hálùwà. tọ́ bá bẹ́ ń bẹ̀ kú bẹ́ ọ̀rọ̀ fún mọ́ wa wọ́n kàn fún ọ pa ni o. àmọ́ bá ọba ti bẹ́ ọ̀rọ̀ fún ọkàn máa ní pé wọ́n máa fún ọ kan gbogbo ibi tó bá dé ni. ìní mú orí sẹ́lẹ̀ náà bìjà ilé mú orí sẹ́lẹ̀ náà. gbogbo àwa tá a jọ ma bàbá látẹ̀rí tèmi náà ẹ má jà sùn fa. bàbá ò ní ké ta wọn ò ní ké ro wọn ò ní ké san gbogbo àfa tó bá ní ké ta ọlọ́run ó padà ta àwọn ọmọ rẹ̀ ń takùtà ni. láti ẹni bàbá mọ àwọn tó bí wa ṣé gbogbo ẹni tó mọ àwọn tó bí ni ní ṣe rere fọmọ ẹni rere ni. tọ́ ọ bá ń da nǹkan rú tọ́ ọ bá ń ba nǹkan jẹ́ tọ́ ọ bá mà pọ́ tọ́ ọ bá mà pé èèyàn ò rí ọlọ́run rí ọba. ẹ wo bíbí yìí ti jìnnà tó. àwọn àlìjánu náà wọ bí yìí ni àbáwọn èèyàn.
ọmọ àwọn sọ fún wa pé bàbá tiwa ò pọ̀ tani bàbá tiẹ̀ tó pọ̀. Bàbá lóró méjà. Bàbá tiẹ̀ ló máa fi wé bàbá tiwa. Tẹ́ ẹ bá rí àwọn ọmọ òfò tí wọ́n ń fẹnu gún àwọn bàbá yìí ẹni rè kankan àtọ́rè kankan òbí wọn láyé ni. Mbọ̀ ṣé tó ní mo lọ́ọ̀lọ́hún múra ọlọ́hún múra ọ̀hún náà ọlọ́ mbọ̀. Selina bàbá lóró méjà. Tó o bá náà yin àwọn bàbá tiwa wọ́n máa ṣépè láwọn bàbá tiẹ̀. Ó bàbá ṣe fáìn. Gbogbo ẹ̀ ní sẹ́ksì. Gbogbo ẹ̀ ní dọ̀ndọ̀ndọ̀ndọ̀n jásí. Eléyìí kú àbí ọ̀pọ̀. Ó tó. Jẹ́ ká rí bàbá pẹ́ o. Ká rí bàbá pẹ́. Àná kò mú la. Akira makala o. Jẹ́ ká rí bàbá lówó o. Jẹ́ ká rí bàbá pẹ́ o. Jẹ́ ká rí bàbá pẹ́. Àná kò mú la. Akira makala o. Jẹ́ ká rí bàbá pẹ́. Mo wá rí ogun lágbóngbò tí ń dátọ́ lẹ́nu gbé. Àwálù lùlù. Fìrìgbọ̀n yóò tó ni. Ọkùnrin ọlọ́run tó ga. Èèyàn gbọ́dọ̀ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ púpọ̀. Kátẹ́gùn máa wá gbé ohun gbogbo gbà. Àfa àṣebọ̀ bíi láìlọ́nù. Gbogbo ẹ̀ ló kì í. Láwà ní kí àbí òkì. Téèlà sáàni tí wọ́n fi sọ́nù kí àbí òkì. Igẹ̀gẹ́ kí àbí òkì. Ìbọ́nu kí àbí òkì. Ó kọ́ wá kí àbí òkì. Àwálù. Jẹ́ ká rí bàbá pẹ́ o. Jẹ́ ká rí bàbá. Anakumula akira makala o. Jẹ́ ká rí bàbá pẹ́. Ọlọ́run wọn lájòkólẹ̀ yìí Ọlọ́run máa ń ṣe eléyìí lọ́yọ̀ ọ̀kan tó kù tí bàbá yìí ó ṣe fún ọ. Ẹni bẹ́ẹ̀ ti sàmì kékeré. Ṣẹ́ẹ́rẹ́ni tí ò ní mọ irú àwọn bàbá yìí òun lẹni tí wọn ò ní irú wọn lé wọn. Wọn ò ní kéta wọn ò ní kéro. Ya nafsu wayhaki min su'in wa min hasadin wa min gayurin wa shahawatin wa min hikidi min kulli sabigatin da amhurikati mahasina lihurri surati abu adal buhudi bayna naqahazu shauki min baliyatiha min urasaya bi awal muntadidi an-nafsu amaratun bisuhi masdaruha wa hukmuha nafisun bil jam'i wal faridi sifatu al-muhul wal hirisu maqasiduha wal jahlu buridatuha matbu'at as-saradi nitaqu wal asadu ba'da al-ghadabi munsahiba bayna al-ahibba'i wal akwiya sanadi milanun aw mihnatun nafsun yawana kisun najatuha haylalatu halatali wiridi haylalatu halatali wiridi. Bàbá oníke ta lọ́lọ́run fi gbé wọn débi tó gbé wọn dé yìí o. Tí wọn náà bá fẹ́ dàbí bàbá yìí tó fẹ́ tó wọn tó wọn náà lọ fi kéta alẹ́ bọ́ bá sọ̀sálàmù alaikum.